Yé Olúọ̀run sọ̀rọ̀. Sọ̀rọ̀ ìjìnlẹ̀ kógo rẹ̀ búyọ. Yé Olúọ̀run sọ̀rọ̀. Yé Olúọ̀run sọ̀rọ̀. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́. Sọ̀rọ̀ kógo rẹ̀ búyọ. Àrètí rẹ̀ látorí ìtẹ́ wá. Sọ̀rọ̀. Yé Olúọ̀run sọ̀rọ̀. Ọ̀rọ̀ ìṣelógo, ọ̀rọ̀ ìmúláradá, ọ̀rọ̀ ìgbéga. Sọ̀rọ̀ kógo rẹ̀ búyọ. Olúwa fọ̀hùn, sọ̀rọ̀ rẹ̀ sáyé wá. Olúwa fọ̀hùn, sọ̀rọ̀ rẹ̀ sáyé. Olúwa fọ̀hùn, Olúwa fọ̀hùn, sọ̀rọ̀ rẹ̀ sáyé wá. Olúwa fọ̀hùn, sọ̀rọ̀ rẹ̀ sáyé wá. Shout hallelujah. Ìwọ ṣá la wí máa yẹ̀rù. Ìwọ ṣá la lè wí lè ṣe. Ìwọ ṣá la sọ̀rọ̀ má tàn sí. A sọ̀rọ̀ má tàn sí. A wí máa yẹ̀rù. Ìwọ ṣá la wí máa yẹ̀rù. Ìwọ ṣá la lè wí lè ṣe. Ìwọ ṣá la sọ̀rọ̀ má tàn sí. A sọ̀rọ̀ má tàn sí. A wí máa yẹ̀rù. Ìwọ ṣá la wí máa yẹ̀rù. Ìwọ ṣá la lè wí lè ṣe. Ìwọ ṣá la sọ̀rọ̀ má tàn sí. A sọ̀rọ̀ má tàn sí. A wí máa yẹ̀rù. Ìwọ ṣá la wí máa yẹ̀rù. Ìwọ ṣá la lè wí lè ṣe. Ọ̀gá ògbó jùlọ. Ìwọ ṣá la sọ̀rọ̀ má tàn sí. Shout hallelujah. Give God glory. Give God glory. Give God glory. Amen. Do you know that from a long time ago, Ǹjẹ́ ìwọ mọ̀ pé láti ọjọ́ pípẹ́ God has designed today lọ́lọ́run ti ṣe ọjọ́ tòní for your rejoicing, fún ayọ̀ àti ìdùnnú for your tirẹ̀, happiness. fún ayọ̀ àti ìdùnnú rẹ. Do you know that today Ǹjẹ́ ìwọ mọ̀ pé lónìí He will load you with benefits? ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ló máa fi fún ọ? Do you know that Alpha and Omega Ǹjẹ́ ìwọ mọ̀ pé as packaged today? ìbẹ̀rẹ̀ àti You are not òpin here by accident. ó ti di ọjọ́ òní kì í ṣe pé òṣìṣì wà You are níbí. here for refreshing. Ó wá fún ìtura ni. You are here for revival. Ó wá fún ìsọjí. You are here Ìwọ wà níbí for transformation. fún ìyípadà pọ̀ sípò. You are here for wonders. Ó wá bí fún ìyanu. Amen. Àmín. Father, we thank you. Bàbá àwa dúpẹ́. We honor you. Àbọ̀ ọlá fún yín. We adore you Àyìn because you are here. nítorí pé ẹ wà níbí. In the beginning Ní is ìbẹ̀rẹ̀ the Word. ni ọ̀rọ̀ yín ti wà. The Word
is with God. ọ̀rọ̀ náà sì wà pẹ̀lú God Ọlọ́run. himself is the word. Ọlọ́run tìkára rẹ̀ ní ọ̀rọ̀ náà. With the word, Pẹ̀lú ọ̀rọ̀ nothing that was made that was not by the word. kò sóhun tá a dá tí kò ṣe The nípasẹ̀ word ọ̀rọ̀. became flesh. Ọ̀rọ̀ náà di ẹran ara. Today, Lónìí, let me speak the word. kí n sọ ọ̀rọ̀ náà. Let me speak the word. Jẹ́ kí n sọ ọ̀rọ̀ náà. Let the word come Jẹ́ kí ọ̀rọ̀ náà kó wá. and give revival to your people. Ó sì mú ìsọjí dé bá àwọn ènìyàn rẹ̀. Let it become flesh Jẹ́ kó di ẹran ara. and refresh your people. Kó sì tu àwọn ènìyàn rẹ̀ lára. Let him become flesh Jẹ́ kó di ẹran ara. and show mercy unto your Kó people. sì fi àánú hàn fún àwọn ènìyàn rẹ̀. Let him become flesh Jẹ́ kó di ẹran ara. and give peace to your Kó people. sì fi àlàáfíà fún àwọn Let ènìyàn him rẹ̀. become flesh Jẹ́ kó di ẹran ara. and give your people succor and protection. Kó fún wọn ní ààbò Let àti it become ìtura. flesh Jẹ́ kó di ẹran and ara. give healing to your Kó people. fi ìwòsàn fún àwọn ènìyàn Let rẹ̀. it become Jẹ́ flesh kí ọ̀rọ̀ rẹ̀ kó di ẹran ara. and let your people Kó sì jẹ́ kí àwọn begin ènìyàn to rẹ̀ experience kó bẹ̀rẹ̀ sí rí testimonies, ẹ̀rí rúrú. testimonies, Oríṣiríṣi ẹ̀rí. testimonies Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí. all round Ní gbogbo ọ̀nà. in Jesus' name. Ní orúkọ Jésù. Praise you, the Lord. Ẹ̀yin Olúwa. Please, let's be seated. Ẹ jẹ́ kí a jókòó. Amen. Àmín. The Lord has used our daddy. Ọlọ́run ti lo bàbá wa nínú Olúwa. I refuse to call him the servant of God. Èmi kọ̀ láti pè é ní ìránṣẹ́ He Olúwa. is a child of God. Ọmọ Ọlọ́run ló ṣe. Job was God's servant. Ìránṣẹ́ ni Jóòbù jẹ́. When the devil went to God, Nígbà tí Sátánì tọ̀ seeking Ọlọ́run lọ. permission to deal with Job, Tó gba àṣẹ láti ní lára. God granted him permission Ọlọ́run sì fàyè gbà á to deal with the servant. láti pa ẹrú wí. But God will not permit anybody Ṣùgbọ́n Ọlọ́run kò ní fàyè gba ẹnikẹ́ni to deal with his son. láti bá ọmọ rẹ̀ wí. Shout Ké hallelujah. hallelujah. And put your hands on your chest and say, Kò sì fọwọ́ rẹ̀ I lọ́kàn am àyà a rẹ̀. child of God. Ọlọ́run lèmi ń ṣe. No evil permission will be granted Àfàyè gba ibi lórí mi. to deal with me. Àfàyè gba He ibi said, You lórí mi. permitted no one Ó ní òun kò fàyè gba to do ẹnikẹ́ni them any wrong. láti ṣe wọ́n ní ibi. Hallelujah. Hallelujah. He has declared this month Àti pé oṣù yìí, our month of showers of blessing. oṣù òjò ìbùkún wa, Praise the Lord. ẹ̀yin Olúwa. And the scripture we're given A sì fún wa ní ẹsẹ̀ Bíbélì is Ezekiel nínú ìwé wòlíì Èsíkẹ́lì chapter 34. orí kẹrìnléníọgbọ̀n. We're actually given 26, but I want us to read Ẹsẹ̀ kẹrìnléníọgbọ̀n. from 25, Ṣùgbọ́n a máa bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ to kẹẹ̀ẹ́dọ́gbọ̀n 27. títí dé ìkẹtàdínníọgbọ̀n. and I am going to read. Màá kà báyìí. I am reading from the Message Bible. Màá kà látinú Bíbélì báyìí. If you are able to capture it, fine. If not, just put the whatever version you have. I will make a covenant of peace with them. Èmi ó sì bá wọn dá májẹ̀mú àlàáfíà. Say, God will make covenant of peace with me. Ọlọ́run yóò bẹ́ èmi dá májẹ̀mú àlàáfíà. I will banish fierce animals from the country, Èmi ó sì jẹ́ kí àwọn ẹranko so búburú the gbẹ́sẹ̀ sheep ní can ilẹ̀ live náà. safely in the wilderness Kí ó sì gbé aginjù ní and àìléwu. sleep in the forest. Àwọn tí ó ń sùn nínú igbó. I will make them and everything around my hill Èmi ó sì ṣe wọ́n àti ibi tí a ó wọ́n blessing. bá ní ìbùkún. I will send down plenty of rain in season, Èmi ó sì jẹ́ kí òjò kó rọ̀ ní àkókò showers rẹ̀. of blessing. Òjò ìbùkún yóò wà. The trees in the orchards will bear fruit. Igi ìgbẹ́ yóò sì so èso The rẹ̀. ground will produce. The Ilẹ̀- ground will produce. Ilẹ̀ yóò sì máa mú They will àsìkò rẹ̀ feel wá. content Wọ́n sì wà ní and safe in their land, wọ́n sì wà ní àlàáfíà ní ilẹ̀ wọn. and they will realize that I am God. Wọ́n sì mọ̀ pé èmi ni Olúwa. When I break them out of their slavery Nígbà tí èmi bá and sì rescue ṣe them èdìdì àjàgà wọn. from their slave masters. Tí èmi sì gbà wọ́n lọ́wọ́ àwọn tí wọ́n ń sìn. Shout hallelujah. Ẹ̀kẹ́ hallelujah. Shout hallelujah. Ẹ̀kẹ́ hallelujah. From the scripture, Láti ẹsẹ̀ Bíbélì ta kàtán yìí, we know that a mọ̀ pé God has designed you Ọlọ́run ti mọ̀ ọ́ for blessing. fún ìbùkún. You are a blessing. Ìwọ tìkára rẹ ìbùkún. Individually, you are a blessing. Ní kọ̀ọ̀kan ìbùkún ló jẹ́. As a people,
you are blessing. Gẹ́gẹ́ bí ènìyàn. Before you ìbùkún can ni. become a blessing, you are already blessed. Kó tó lè di ìbùkún, kó tó di ìbùkún àti ìbùkún rẹ. An advanced form of blessing is when you become a blessing Nígbà tó èyí tó tún ga ju ìbùkún lọ ni pé tí wọ́n tìkára rẹ bá di and you ìbùkún. begin to bless people. Tó sì bẹ̀rẹ̀ sí í bùkún àwọn ènìyàn. Praise the Lord. Ẹ̀yin Olúwa. It's also saying that the Jerusalem Ọlọ́run tún dáhùn síwájú pé Jerusalem is a blessing. ó jẹ́ That is ìbùkún. my house. Ìyẹn já sí pé ilé mi. I want to tell you, Mo fẹ́ sọ fún ọ. as you are here, Bó o ṣe wà níbí. even if we are not gathering in this auditorium, Bó tilẹ̀ jẹ́ pé a kórajọ if you pọ̀ are sínú gathering ìgbọ̀ngàn any yìí. other place, Ibi tó wù kó wù ká lè kórajọ sí. it is the mountain of God. Òkè Olúwa ni. Hallelujah. Hallelujah. And as we are coming together, Bá a sì ṣe jọ we kórapọ̀ are yìí. a blessing. Ìbùkún la jẹ́. Hallelujah. Hallelujah. Praise God. Ẹ̀yin Olúwa. Now, in addition to that, Pẹ̀lú eléyìí, God has now issued command. Ọlọ́run ti wá pa á ní àṣẹ There shall be showers of blessing. pé òjò ìbùkún yóò wà. It is a command. Àṣẹ leléyìí. Psalm 33 verse 9 says, Oní Dáfídì kẹtàléní He ọgbọ̀n ẹsẹ̀ spoke kẹsàn-án the dáhùn word. báyìí. Ó ní ó sọ ọ̀rọ̀ náà. and it came to pass. Ó sì wá sí ìmúṣẹ. He says, He made a decree Ó ní ó pa àṣẹ. and it is complied with. Àti tẹ̀lé àṣẹ náà àfìdí rẹ̀ múlẹ̀. God has issued command. Ọlọ́run ti pa àṣẹ Lamentation báyìí. 3:33 says, Ìwé Who Olúwa is sì- it that speaketh? Ó dáhùn pé And it comes to pass when the Lord has not commanded it, tàlẹ́ ẹni náà tó pa àṣẹ God tí has ó sì wá sí issued ìmúṣẹ. command Ọlọ́run ti pa àṣẹ báyìí. that you experience showers of Pé blessing. ìwọ yóò rí òjò ìbùkún. That you experience showers of Pé blessing. ìwọ yóò rí òjò ìbùkún. Nothing will stop it. Kò sóhun tó tún máa dá a dúró. In Jesus' name. Ní orúkọ Jésù. Blessing, Ìbùkún. not just blessing, Ìwọ ń ṣe ìbùkún lásán. but showers of blessing. Ṣùgbọ́n òjò ìbùkún. Showers of blessing means abundant blessing. Òjò ìbùkún sọ nípa ọ̀pọ̀lọpọ̀ ìbùkún. Hallelujah. Hallelujah. Amen. Àmín. In Matthew chapter 14, Nínú ìwé Matthew orí kẹrìnlá. from verse 13 to Láti 21, ẹsẹ̀ kẹtàlá títí dé ìkọkànléní ogún. I want to read. Tó kà báyìí. When Jesus got the news, Nígbà tí Jésù gbọ́ ìròyìn náà. he slipped away by boat on to an out of the way place by himself. But unsuccessfully, someone saw him and the word got around. Soon, a lot of people from the nearby villages walked around the lake to where he was. When he saw them coming, he was overcome with pity Nígbà tí Jésù rí wọn. and ìkáàánú sì healed ṣe é. their sick. Ó sì wo ọ̀pọ̀lọpọ̀ abirùn láàrin wọn. Toward evening, the disciples approached him. Nígbà tó sì di àṣálẹ́ àwọn ọmọ ẹ̀yìn tọ̀ wá. We are out in the country Wọ́n wí pé níbi and it is getting late. yìí ọjọ́ sì ń kọjá tán. Dismiss the people Rán àwọn ènìyàn yìí lọ. so they can go to the villages Wọ́n lè lọ sí ìletò and get some supper. láti lè lọ ra oúnjẹ fún ara wọn. But Jesus said, Ṣùgbọ́n Jésù dáhùn báyìí. there is no need to dismiss them. Wọn kò ní lọ. Go give them supper. Ẹ fún wọn ní oúnjẹ. All we have are 5 loaves of bread and 2 fishes. Wọ́n sì dáhùn pé ohun táwọn ní ní iṣu àkàrà 5 àti ẹja wẹ́wẹ́ méjì. They said to Jesus. Wọ́n sì wí fún Jésù. Jesus said to them, Jésù sì dá wọn lóhùn pé bring them here. ẹ mú wọn wá. Then he had the people sit on the grass. Nígbà náà ni ó pàṣẹ káwọn ènìyàn kó jókòó lórí koríko. He took the 5 loaves Ó sì mú iṣu àkàrà and 5 2 fish, àti ẹja méjì. lifted his face to heaven Nígbà tí ó gbé ojú sókè sí ọ̀run, in prayer, ó súre, blessed, ó súre, broke, ó sì bù ú. and gave the bread Ó to fi the àkàrà disciples. náà fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. The disciples then gave the food to the congregation. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì fún ìjọ ènìyàn. They all ate their fill. Gbogbo wọn jẹ, wọ́n sì yó. They gathered 12 baskets Wọ́n of sì loaves. kó àjẹkù tí ó kù jọ agbọ̀n 12 About kún. 5,000 were fed. Pé a sì bọ́ ìwọ̀n ẹgbàádọ́gbọ̀n ọkùnrin. You are in for supernatural abundance. Ìwọ ti wà nínú ìpèsè láti ọ̀dọ̀ Ọlọ́run You wá are báyìí. into supernatural abundance. Ìpèsè ọ̀pọ̀ láti ọ̀dọ̀ wá. Your heaven is opening now. A ti ṣí ọ̀run tìrẹ báyìí. Showers of blessings Òjò ìbùkún in Jesus' name. ní orúkọ Jésù. Praise God. Ẹ̀yin Olúwa. Jesus withdrew himself Jésù ara rẹ̀ kúrò. so that
nobody will see him, kẹ́nikẹ́ni má bàa rí i, but they looked for him. ṣùgbọ́n wà á rí. People will look for you. Àwọn èèyàn yóò ṣàwárí rẹ. People will look for you Àwọn èèyàn yóò ṣàwárí rẹ. because you have become a blessing. Nítorí pé o ti di ìbùkún báyìí, They will come to you wọ́n á tọ̀ wá in the name of Jesus. ní orúkọ Jésù. He had compassion on them. Ó sì káàánú wọn. He healed their sick. Ó wo aláìsàn wọn sàn. Showers of blessing Òjò ìbùkún. is all encompassing. Ó yan gbogbo It's nínú all round comfort. ní gbogbo ọ̀nà ìtura. It includes healing Ìwòsàn wà níbẹ̀. and it's not limited to healing. Kò wá ṣe ìwòsàn nìkan. Hallelujah. Hallelujah. Now, 5,000 people were fed. Pé abọ́ ẹgbẹ́ ta àwọn ènìyàn. Women and children were not counted. Àka obìnrin àti àwọn If ọmọdé you mọ́. take the census of the people in this place, Tá bá wo iye we àwọn have tá wà more ní women ìkọ̀kọ̀ than yìí, men. a rí pé àwọn obìnrin pọ̀ ju àwọn ọkùnrin and lọ. usually children will be more than the parents. Pé a máa tún wá rí pé àwọn ọmọ máa ń pọ̀ ju àwọn òbí lọ. What did Jesus use Kí ni ohun náà tí Jésù lò to feed 5,000 men? tó fi bọ́ ìwọ̀n ẹ̀ẹ́dọ́gbọ̀n ọkùnrin? Pediatric dose. Pé oúnjẹ ọmọ kékeré, 5 loaves of bread, iṣu àkàrà wẹ́wẹ́ 5 2 fish. àti ẹja wẹ́wẹ́ 2. Hallelujah. Hallelujah. What did he do? Kí ló ṣe? He raised it up. Ó gbé e sókè, He blessed it. ó sì ó súre. Hallelujah. Hallelujah. It became enough to feed 5,000 people. Ó tó bẹ́ẹ̀ láti bọ́ To feed more than 5,000 people. Ó tó ó jù bẹ́ẹ̀ lọ láti bọ́ And ẹgbẹ̀rún afterwards, àwọn ènìyàn àti they still lẹ́yìn have some eléyìí, baskets. wọ́n tún sì ní àwọn agbọ̀n tó ṣẹ́kù. Hallelujah. Hallelujah. The lesson we have to pick from there Ẹ̀kọ́ tá à ń láti mú láti ẹsẹ̀ yìí, is that òun ni pé we should learn to give. a ní láti kọ́ bí a ṣe fi fún The ni. lad gave his meal. Ọ̀dọ́mọ kékeré yìí ó fi oúnjẹ rẹ̀ ó fi sílẹ̀. He is a blessing. Ìbùkún ni ọmọdé yìí That jẹ́. is where God has taken you to. Ibi tí Ọlọ́run mú wọn náà lọ nìyí. Hallelujah. Hallelujah. He was able to feed through what he gave. Nípasẹ̀ ohun tí ọmọ kékeré yìí mú wá, a lè What you gbọ́. give Ohun tí will be wọ́n- multiplied. Ohun tó o bá fi fún, a ó sọ ọ́ di púpọ̀ mọ́ ọ lọ́wọ́. What you sow Ohun tí wọ́n will bá become gbìn, plenty. á di ọ̀pọ̀. Our Bible says, Bíbélì sì wí pé it says, our God is not mocked. a lè gan Ọlọ́run wa. Whatever you sow, Ohun tí ìwọ bá gbìn, you will reap. òun náà ló máa ká. Hallelujah. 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 He fed 5,000 Ó men. bọ́ ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n ọkùnrin. More women are involved. Ọ̀pọ̀ obìnrin sì wà More níbẹ̀. children are involved. Ọ̀pọ̀ ọmọdé sì wà níbẹ̀. And there's a lot to take home. Àtúntò ní ọ̀pọ̀ láti tó tún ṣẹ́kù. That is what is called showers of blessing, Ohun tá à ń pè ní abundant òjò blessing. ìbùkún, ọ̀pọ̀lọpọ̀ ìbùkún nìyí. Praise ye the Lord. Ẹ̀yin Olúwa. You are blessed. O ti di alábùkún fún. You are blessed. O ti di alábùkún fún. You are also a blessing. Orísun ìbùkún sì ní ọ́. You are blessed individually. Àti ìbùkún rẹ ní kankan. You are blessed as a congregation. Àti ìbùkún wa gẹ́gẹ́ bí ìjọ. There shall be showers of blessings. Òjò ìbùkún yóò sì wà. There shall be showers of blessings Òjò ìbùkún yóò sì wà. for revival. Fún ìsọjí. For revival. Fún ìsọjí. For abundance. Fún ọ̀pọ̀lọpọ̀. For restoration. Fún ìmúpadàbọ̀sípò. For transformation. Fún ìtẹ̀síwájú. For you to be able to do the right thing. Fún ọ láti lè At ṣe the ohun right tó tọ́ time. ní ìgbà tó tọ́. Amen. Àmín. Peter Pétérù and his colleague, àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀. they toiled all night. Gbogbo àṣálẹ́ ni wọ́n fi ṣiṣẹ́, wọ́n làkàkà. The Bible says in Proverbs chapter 10 verse 22, Bíbélì sọ nínú It ìwé said the orí blessing kẹwàá of ẹsẹ̀ the kékeré Lord pé ìbùkún Ọlọ́run is the one that make you to get wealth, to èyí get ló máa riches sọ di ọlọ́rọ̀ kò without ní toiling. láì jẹ́ pé o ṣe làálàá. Peter toiled all night. Pétérù ṣe làálàá ní gbogbo òru. People were pressing Jesus Àwọn ènìyàn sì sọ fún Jésù to minister to them. láti kọ sí wọn. Praise God. Ẹ̀yin Olúwa. You know, I said before that Mọ̀ pé mo sọ it is síwájú not the auditorium kì í ṣe ìgbọ̀ngàn yìí that is the church.
Ilé ìjọsìn It is the kọ́. people that is the church. Àwọn ènìyàn ní í ṣe Jesus ìjọ. said, the word that I preach, Jésù the dáhùn pé word that ọ̀rọ̀ comes tí out mo- of my mouth, àbọ̀rọ̀ they tó are bá jẹ́ spirit and they are life. ẹ̀mí People àti wanted ìyè ni to wọ́n. hear from Jesus Àwọn Christ. ènìyàn fẹ́ gbọ́ láti They ẹnu Jésù followed Kristi. him. Wọ́n tẹ̀lé. And Jesus looked at a vessel. He Jésù saw sì some wo vessels. ohun He àwọn èlò. chose the one of Peter. Ó sì wá yan ti Pétérù. God has chosen you. Ọlọ́run ti yàn án. God has chosen you Ọlọ́run ti today. yàn án lónìí. He has chosen your vessel. Ọlọ́run ti yan ohun èlò tirẹ̀. Peter released his vessel. Pétérù jọ̀wọ́ ohun èlò tirẹ̀. Jesus said, push it forward a little bit. Jésù sì dáhùn pé ẹ tì í He síwájú did. díẹ̀. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. After Jesus has ministered to the people, Lẹ́yìn tí Jésù ti kọ sí àwọn ènìyàn náà tán. hallelujah, Hallelujah. he now looked at Peter. Ó wá wo Pétérù. When I came in, you were washing your net. Nígbà tí mo dé, òun fún àwọn ọ̀rẹ́ lọ́wọ́. What happened? Kí ló ṣẹlẹ̀? You know, say, okay. Just put your net Ó wá dáhùn This pé way. ìwọ sọ àwọn ọ̀rẹ́ sí apá For a bíbá catch. yìí láti kó. Put your net this way Ó for pàṣẹ a pé catch. wọ́n sọ àwọn ọ̀rẹ́ sí yìí láti lè kó. He was looking at Jesus. Ó wá Pétérù ń wo Jésù The báyìí. way I'm seeing you, Pé lọ́nà tí mò ń gbà wọ́ yìí o. I'm not sure you have experience in fishing. Mi ò lérò pé o ní ìmọ̀ lórí pé ká I'm pẹja. not sure you know about fishing. Mi ò tiẹ̀ rò pé o mọ̀ nípa pípẹja. We have toiled all night. Pé ní gbogbo We àṣálẹ́ didn't láti catch fi ṣiṣẹ́ anything. bẹ́ẹ̀ ààrẹ ohunkóhun mú. It's like it is the weather. Ó dàbí ẹni pé ojú ọjọ́ But ni. at your word, Ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ, I will do. èmi á ṣe é. And he did. Ó sì ṣe é. A word is coming to you today. Ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá lónìí. You will obey it, Wàá sì ṣe é. and you are in for a miracle. O sì ṣetán fún ìyanu. And you are Àmín. in for a O ti miracle. ṣetán fún ìyanu. Hallelujah. Hallelujah. He dropped his net. Ó sì tú àwọn rẹ̀. What happened? Kí ló wá ṣẹlẹ̀? He had a boat sinking and a net breaking experience. Ó kọ́ àkúnwọ̀n sílẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí àwọn rẹ̀ bẹ̀rẹ̀ sí í ya. Oh, it became a blessing. Ó wá di orísun How? ìbùkún. Because he beckoned on the other people. Please come, Báwo come, ló come, ṣe come, come, ṣẹlẹ̀? Nítorí pé ó come, bẹ̀rẹ̀ come, sí í come, ké come. tó àwọn I ẹlòmíràn pé ẹ máa bọ̀. cannot undo this alone. Kò tó fún mi I láti cannot ṣe undo mí this nìkan ò alone. lè Please dá come, ṣe. come, Ó come. ti pọ̀ jù mí lọ, ẹ máa bọ̀. People that know about partnership, Àwọn èèyàn tó ń mọ̀ nípa I think it's traceable to this. ìfọwọ́sowọ́pọ̀ láti ṣe nǹkan. That's how partnership started. Bó ṣe bẹ̀rẹ̀ nìyí, bóyá láti ṣòwò ni àbí láti ṣiṣẹ́. Praise the Lord. Ẹ̀yin Olúwa. So the lesson we have learned here Ẹ̀kọ́ tá a tún kọ́ níbí, is that òun ni pé release yourself. jọ̀wọ́ ara rẹ. Release what you have Jọ̀wọ́ ohun tó o ní to God to be used as vessel. fún Ọlọ́run láti lò ó gẹ́gẹ́ bí ohun èlò. Obey the word of God. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tẹ̀lé It kó is not ṣe. just mere hearing. Kì í ṣe ní gbígbọ́ nìkan. It is by doing the word Nípa ṣíṣe pẹ̀lú. that answer will come. Òun ni èsì máa wá. As you are stepping out of this place, Bó o ṣe máa jáde lọ kúrò nínú gbọ̀ngàn yìí. you are in for a big catch. Bó o ṣetán láti kó ọ̀pọ̀. You are in for Bó o miracles. ṣetán fún iṣẹ́ ìyanu Ọlọ́run. You are in for wonders. Bó o ṣetán fún ìyanu Ọlọ́run. For supernatural provision. Ìpèsè láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Begin to walk in the right Ìwọ náà direction. bẹ̀rẹ̀ sí rìn ní ipa tó tọ́. Begin to do the work in the right way. Máa rìn ní ọ̀nà tó tọ́. Praise ye the Lord. Ẹ̀yin Olúwa. Praise ye the Lord. Ẹ̀yin Olúwa. This account can be found in Luke chapter 5. Pé From ọ̀tá verse 1 to sọ yìí 11. a lè rí nínú ìwé Lúùkù orí 5. Praise ye the Lord. Ẹ̀yin Olúwa. You are a blessing. Ìwọ náà ìbùkún ni ọ́. You are a blessing. Ìbùkún ló jẹ́. Jesus pronounced me. Jésù sọ Put, nípa tèmi. just claim it. Ìwọ náà fà á. That I am the salt of the world. Pé iyọ̀ ayé lèmi ń ṣe. I am also the light of the world. Ìmọ́lẹ̀ ayé tún ni mí. Are you the salt of the world? Ṣé iyọ̀ ayé ni wọ́n ń ṣe bí? So what do you do? Kí ló máa wá ṣe tó bá jẹ́ iyọ̀ ayé? You season. O máa dùn ohun kan. You preserve. O máa jẹ́ kí nǹkan kó má bàjẹ́. You make it tasty. O máa jẹ́ kó ládùn. And at the same time, Àti pé bákan náà, Yorùbá ní wọn kì í fi ọlá jẹyọ. that you don't take too much of Nobody salt. will abuse you. Kò sẹ́ni tó máa bà ọ́ jẹ́ nítorí pé o jẹ́ yọ̀ tó You máa ṣe are ọ́ lò. a blessing. You are the salt of the world. Pé nítorí pé o jẹ́ iyọ̀ ayé kò sí ẹ̀dá tó máa ṣe é lò. You are the light of the world. Ìmọ́lẹ̀ ayé ni ọ́. Hallelujah. Hallelujah. You are the light of the world. Ìmọ́lẹ̀ ayé ni o tún jẹ́. You illuminate. O máa tàn. Wàá sì máa mọ́lẹ̀ fún àwọn ènìyàn.
You give energy. Ó máa fún àwọn ènìyàn ní okun. You give vision. Ó máa jẹ́ kí àwọn ènìyàn rí ibi tó máa fẹsẹ̀ sí nípa ìmọ́lẹ̀ tó máa tàn fún wọn. You make things happen. Wàá sì máa jẹ́ kí nǹkan kó máa ṣẹlẹ̀. You give life. Ó máa fún àwọn ènìyàn ní ẹ̀mí. Praise God. Hallelujah. I am the light of the world. Èmi ni ìmọ́lẹ̀ ayé. I am the light of the world. Èmi ni ìmọ́lẹ̀ ayé. Nobody lights a lamp Kò sí ẹni tó and ń tan put it under the bushel. fìtílà tó ń fi sí abẹ́ You tábìlì. are on top. Òkè lókè ló wà. You are on top. Òkè lókè ló wà. Nobody can keep you. Kò sẹ́ni tó lè fi ọ́ pamọ́. Nobody can limit you. Kò sẹ́ni tó sì lè dín ìwọ̀n rẹ. You are the light of the world. Torí ìmọ́lẹ̀ ayé ni ìwọ. Jesus has proclaimed you as the light of the world. Jésù ti sọ pé ìmọ́lẹ̀ ayé ni ìwọ ń ṣe. In Matthew chapter 5, Nínú ìwé Mátthew orí 5 from verse 13. láti ẹsẹ̀ to 13 16. títí dé ìkẹrìndínlógún. Praise ye the Lord. Ẹ̀yin Olúwa. Blessing of the Lord Ìbùkún Ọlọ́run is not once. kì í ṣe lẹ́ẹ̀kan péré. It is continuous. Pé ó máa tẹ̀síwájú ni. It is not in small measure. Ìwà ń ṣe ní ìwọ̀n kékeré. It is in abundance. Ní ọ̀pọ̀lọpọ̀ ni. Hallelujah. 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 Say, I will increase your greatness Ó ní òun yóò sọ ọ́ di. and comfort you on all Ó sì sides. tù ọ́ ní gbogbo ọ̀nà. Is there anywhere you're experiencing discomfort? Ǹjẹ́ ibì kan wà tí ara ń ní ọ bí? Is there anywhere that you are feeling uneasy? Ǹjẹ́ ibì kan wà tí ìrora Is àbí there ìnira wà any nínú ayé area rẹ? of your business Àbí nínú òwò that rẹ? is suffering? Èyí tí The kò Lord ṣe has déédéé. promised Ọlọ́run ti ṣe ìlérí. that He will give you all-round comfort. Ọlọ́run sọ pé ní gbogbo ọ̀nà lòun máa tù ọ́ lára. In Jesus' name. Ní orúkọ Jésù. In Jesus' name. Ní orúkọ Jésù. Hallelujah. Hallelujah. Jesus advised His disciples. Jésù sì fún àwọn ọmọ lẹ́yìn rẹ̀ ní ìmọ̀ràn kan. He said, tarry a little while Ó ní ẹ dúró díẹ̀ in Jerusalem. ní Jerúsálẹ́mù. In Acts of Apostles chapter 1 verse 8 it says, Nínú ìṣe àpọ́sítélì You orí will kìíní receive ẹsẹ̀ power. kẹjọ, ìwọ yóò gba agbára. you will receive power Ìwọ yóò gba agbára. when the Holy Spirit has come upon you, Nígbà tí ẹ̀mí mọ́ bá bà lé ọ, and you will be able. nígbà náà ló máa You ní have okun, the capacity, the ability ló máa ní agbára àti okun to begin to minister the word. láti lè máa sọ̀rọ̀ náà. Hallelujah. What Hallelujah. are you going to be ministering? Kí ni àwọn ọ̀rọ̀ náà tó máa sọ? You are going to be spreading the good news, Pé ìròyìn rere, ìròyìn ayọ̀ ló máa sọ káàkiri. removing people Ó máa mú àwọn ènìyàn kúrò from the hand of the devil kúrò lọ́wọ́ Sátánì. and bringing them to the kingdom of Wàá God. sì wá mú wọn wá sínú ìjọba Ọlọ́run. Hallelujah. Hallelujah. You are equipped with that power. Àti rú ọ ní agbára tó bẹ́ẹ̀. You are equipped with that power. Àti rú ọ ní agbára tó nílò. On the Pentecostal day, the power came. Ọjọ́ Pentecost ní agbára náà wá. On the Pentecostal day, the power came. Ní ọjọ́ Pentecost agbára náà wá. Praise God. Ẹ̀yin Olúwa. And what has been lost Òun náà tán ti pàdánù tẹ́lẹ̀ rí. in Genesis chapter 11 Nínú ìwé Genesis orí 11, was restored. a dá padà sípò fún wọn. People, the men of God begin to speak in diverse tongues. Àwọn ènìyàn Ọlọ́run bẹ̀rẹ̀ sí forúurú èdè fọ̀. Remember that God confounded their language in Genesis chapter 11, Nínú ìwé Genesis orí and they 11, were speaking. a rántí pé Ọlọ́run da èdè wọn People rú. were hearing them Wọ́n clearly sọ̀rọ̀ ní ìgbà in their náà, local àwọn ènìyàn languages. sì ń gbọ́ wọn ní èdè abínibí wọn. Praise the Lord. Ẹ̀yin Olúwa, Please rise to your feet ẹ jẹ́ kí a dìde lórí ẹsẹ̀ wa. and begin to express the power. Kó o sì máa lo agbára náà nísìnyí. Lówùúrọ̀ ọjọ́ ńlá Pẹ́ntíkọ́stì tí ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá tó balẹ̀ àwọn apọ́sítélì tó sì mú wọn lára dá. Wá ẹ̀mí mímọ́ wá. Wá sọ̀kalẹ̀ ní àdàbà ọ̀run. Àrètí rẹ yé o. Wá mú wá ṣe ògo. Amen. You will not miss heaven. O
O ní pàdánù ọ̀run. You will not miss heaven. O ní pàdánù ọ̀run. When the books are open, Nígbà tá a bá máa ṣí ìwé your ìyè. name will be located in the book of life, À á ṣàwárí orúkọ rẹ nínú ìwé boldly ìyè. written with the blood of the Lamb, Èyí tá a máa ti kọ́. in the name of Pẹ̀lú Jesus. ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ní As orúkọ you stretch Jésù. forth your hand, Bó o ṣe náwó a rẹ key will be síwájú. delivered into your A hand. fi kọ́kọ́rọ́ lé ọ lọ́wọ́. The master key, Kọ́kọ́rọ́ the one that opens èyí tó máa ń and no ṣí. man can shut, Tí ẹ̀dá the alààyè one kò that lè tì. closes Èyí tó sì and no máa tì. power can Tí- that one that opens that one man can shut. Èyí tó máa ṣí tí agbára kankan kò lè tì. Receive the key now. Gba kọ́kọ́rọ́ náà The nísìnyí. same key you will take to open your mansion that God has gone to Kọ́kọ́rọ́ prepare náà for tó you. máa fi ṣí ilé náà tí The Ọlọ́run key ti will fi not kọ́. fall off your hands. Kò ní jábọ́ lọ́wọ́ rẹ. In Jesus' name. Ní orúkọ Jésù. Shout Ké hallelujah. hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the